baba o beti ma se niyan olorun mustafa o beti ma se niyan e ti se yi o amon pe wa eh beti ma se niyan olorun se bi ama o beti ma se niyan olorun mustafa o beti ma se niyan e ti se yi o amon pe wa je ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi ni oruko Jesu ti Nazareti bi Oluwa ti nbe ti emi re wa ni waju Oluwa ni ti emi duro lone ni mo so tele saye e pe ohun tuntun ohun ayo ohun otun ohun idunu o ma sele laye e amen nastuli biura bi Oluwa ti nbe ti emi re wa ni waju Oluwa eni ti emi duro se ohun wo mi ni abi ohun gbo mi mo pa ni ase owo ja ogun laye re o ya ko gbina amen ah le ko anu ti si fun o amen odun 2021 odun ogo re ni amen odun ayeye ni amen be ni yori amen yesu oluwa wa amen oruko mi ni apostle doctor smo mustafa jp baba sebi oba lati jo seed of the golden church land of reality sebi oba bus stop gbaremu idobi airport area nílùú Ìbàdàn. Bàbá ilé ni mo wà, mo gbókì kí Ọlọ́run ṣe bí ọba. Ọlọ́run alágbára tí ò yí padà, ẹ̀yin ni kò sẹ́lòmíràn. Gbogbo ẹni tó ń gbọ́ mi máa gbọ́. Mo kéde sáyé rẹ ní orúkọ Jésù ti Nazareti. Gbogbo ọwọ́jà ojú ọrun àtojú àlá tí máa ń yọ àwọn èèyàn lẹ́nu lórúkọ Jésù, wọn ò ní nípa lórí ẹ. Amen. Ọ̀rọ̀ rẹ̀ á dayọ̀. Amen. Jésù Olúwa wa. Amen. A ti wà ní abala àlá báyìí. Àlá àkọ́kọ́ tí ó wà ń bí. Ìránṣẹ́ ìlóhùn lálàá lójú àlá rẹ̀. Olóhùn rí ẹyìn pupa tó pọ̀. Ẹyìn olóhùn rí tó pọ̀. Lẹ́yìn náà, òun tó bára òun láàrin àwọn èrò tí wọ́n pọ̀. Ẹyìn fún obìnrin ìyẹn dára. Ṣùgbọ́n fún ọkùnrin kò dára. Mo ti sọ lẹ́ẹ̀kan. Ẹyìn àti epo pupa ìbùkún ni fóbìnrin, àmọ́ fún ọkùnrin ìtìjú ni. Mi ò mọ̀ bóyá obìnrin ló láàlá náà àbí ọkùnrin ló láàlá náà. Ẹnikẹ́ni tó bá láàlá náà yóò ti mọ irú èyí tó ń ṣe. Tó bá jẹ́ ọkùnrin ni ọ́, mo gbàdúrà o ní ròhun ìtìjú lórúkọ Jésù. Amen. Tó bá jẹ́ obìnrin ni ọ́, ìbùkún yẹn máa wọlé. Amen. Bẹ́ẹ̀ ni yóò rí. Amen. Ẹnì kejì olóhùn lálàá olóhùn rí pé òun ṣubú òun dẹ̀ dìde padà. Ó tún ṣubú òun wá bèrè lọ́wọ́ ara òun pé kí ló dé tí àgbàlagbà fi máa ń ṣubú. Kí ló dé tí àgbàlagbà fi máa ń ṣubú. Now ìbéèrè yẹn dára. Òun náà ni ìtumọ̀ àlá rẹ̀. Ó ti dìde rí tó ti ṣubú. Ṣùgbọ́n ó tún dìde lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n ọ̀tá tó fẹ́ gbé ọ ṣubú. Ṣùgbọ́n tó ń gbé ọ ṣubú yẹn kó kíyè sára. Kankan bẹ lọ́wọ́ rẹ níwọ̀n ìgbà tí èrò yẹn ti lè sọ fún ọ pé kí ló ń gbé ènìyàn ṣubú. Kankan bẹ lọ́wọ́ rẹ tó ń ṣe tó ń lè kó bá iṣẹ́ tó ń ṣe. Kí ìsára kó dẹ̀ yí ara rẹ wò. Mo gbàdúrà ní orúkọ Jésù ti Nazareti ó ò ní ṣubú. Amen. Now alákẹta yẹn nílò àdúrà bí mo ti ń rí yìí. Olóhùn rí pé òun kó bàtà sí ẹnu ọ̀nà. Lẹ́ẹ̀kan náà òun rí pé wèrè kan dẹ̀ dé. Ó dẹ̀ kó bàtà náà ó dẹ̀ sá lọ. Kò dẹ̀ rí bàtà yẹn gbà títí òfitají. Now ẹnìkan máa lo agbára lé ọ lórí tó bá yẹ pé ọkùnrin ni àbí obìnrin. Bàtà ó túmọ̀ sí ọkọ tàbí ìyàwó. So ìbá àjẹ́ ọkùnrin ìbá àjẹ́ obìnrin ìtumọ̀ náà kan náà ni méjèèjì ní. Torí náà wàá gbàdúrà tó bá yẹ pé obìnrin ẹni tí ó gba ọkọ lọ́wọ́ mi pẹ̀lú agbára mọ̀ jẹ́ ń pàdé ẹ̀. Tó bá jẹ́ obìnrin ni bákan náà tó bá jẹ́ ọkùnrin bákan náà eléyìí nílò àdúrà àti ìkíyèsára. Mo wá gbàdúrà lórúkọ Jésù ilé rẹ ò ní dàrú. Amen. Mo nílé rẹ ò ní dàrú. Amen. Gbogbo ẹ̀yin obìnrin sàmí mo gbàdúrà ní ọdún 2021 tó wọ̀ yìí lórúkọ Jésù nílé ọkọ rẹ ní ibi tó ti ń ṣiṣẹ́ ní gbogbo ọ̀nà rẹ lórúkọ Jésù. Ohun ìdùnnú máa dé bá ayé rẹ. Ẹyin ọkùnrin ẹsà mi lórúkọ Jésù ó máa kájú ayé rẹ. Ó dẹ̀ máa dára fún ọ. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Amen. Amen.
se bi oba ni si oni wa ah ibi ni si oni wa adura nga ni bi se bi oba ni si oni wa ki lo bi se bi oba ni si oni wa olorun to po ni pa ati agbara eyin ni olorun ti o yi pada gbogbo eni ba gbagbo mo so fun o ni oruko Jesu ti Nazareti ni one ojo keji ninu osu kini odun 2021 mo so tele saye pe ni 2021 awon iyanu to tun ibuko ti tun ile to tun mato to tun omo to tun loruko Jesu olorun a fi ta olore amen madura ma teligao power adiga mata usali rubina galavano kasolia loruko Jesu anemo sotele saye o toto ma sele amen o toto lo ma lo amen ani kayo ma wole wa amen o ma ma wole wa amen eyin le sele ri fun wa oluwa en lati mu le ri seni awa gba yin gbo ni la wa te ngbadura ni ojojumo tori pa mo pe ni kutukutu eyin ma gbo ohun wa gege bi Psalm 5 ti wi mo sotele gbogbo eni ngbo mi mo wi fun oba yi pe odun 2021 o ma pe o amen Jeremiah chapter 29 verse 11 o ni awon ero te ni fun wa oluwa awon ero won yi gboro wa si muse loruko Jesu ero ayo o ma senu aye re amen e ba mi ka jade nitori emi mo ero ti mo ro si yin bibe ni pe emi mo ero ti mo ro si yin ni oluwa wi ni oluwa wi ani ro alaafia ani ro alaafia ni se fun ibi o de se ti ibi lati fun yin ni igba ikeyin ati ireti lati fun ni igba ikeyin ni ti odun yi ati ireti ogo ti iwo ba gbagbo ni oruko oluwa ti o da aye ati orun 2021 awon ohun otun o ma wa tinu aye e amen gbogbo awon kan to dara to ti sonu to ti le pati o te olowo to ba gbagbo emi sure fun o ni oruko Jesu o ma te olowo amen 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 ba mi wa Isaya ori ketalelogoji ese ikeji deni ogun ati kokan deni ogun Isaiah chapter 43 verse 18 and 19 to de gbodo wa si muse ani akoko to ti yanu se laye e odun igboro pe o emi o mo ru lala to fi 2020 se amo odun yi loruko Jesu o ma ni aseyori amen omo le we to wa admission o ma ri amen iwo to wa se wa ri se amen iwo to fe gba visa o ma ri gba amen mo lo ma ri gba amen mo lo ma ri gba amen visa bo si amen o ma bo si amen iwo to wa contract o ma bo si amen o to ma sele amen olorun a se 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 amen e pa mi kawo ye ki lo wi e ma se ranti nkan ti isaju mo gbagbe ni panto doju kon lati ya yes ati nkan ti atijo ati awon wahala to ti ri gbata ti bi o e ma se ro won e ma ran ti won ma gbagbe eyan ti lo yen ti lo yen ti lo yes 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 emi o se ohun tutun kan oluwa lo ma se ohun tutun kan nu aye re yes nisin ti ye ani lo ni on the two yes ni yo hu jade hu jade ma turi agabo isa mo pala se ni oruko Jesu eni to ran mi ni se ani ohun tutun ninu aye re lati one on the two o ya ko bere ti ba sele amen ma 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 sele amen so tutun laye mi Jesu so tutun laye mi Jesu so tutun laye mi Jesu papa sile satani ran aye mi mo pa ni ase ohun tutun la ti ota ma ri ta yanu ha ti o ni le pade mo
lorukọ Jesu o ye ko ma sele amen ninu ile re o ma sele amen nibi ise re o ma sele amen o bere yi egan re pare amen egan re pare amen egan re pare amen lord we wa se wede e amen wa sanwo ori e amen wa se gbeyawo amen wa finu re so ni amen wa fe igbo mo pa amen egan re to amen agan ko jade amen gbogbo ise to ti da ru ma dide pada amen ran lo wa dide fun amen o lo ma se otutu na aye re eniyan totutu ma gba aye toke loruko yi o ye lo pade amen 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 je ka nu mi ko se o ye oluwa wa so wa yo fo mi baba je ka nu mi ko se o oluwa wa so wa yo fo mi baba o wa yo ma sele amen mo jade to wa lati sure fun oni ko wo na ko ko sile e ti ba ti so ni aso tere to ba ti ba irajo emu iwo na ko sile tori pe ni odun yi loruko Jesu irajo o ma se mo lara amen o ma tin gbele ti pe won je le bi o se ni eniyan lo wa di oro re mi o fe mo ogun lo wa be mi o fe mo o ti ba last year lo loruko Jesu ohun ayo ma sele amen iwe fi han e je ka wo to wi ori kokanlelogun ni ese ikarun Revelation chapter 21 and verse 5 o so jade kilo wi eni ti o joko lori ite ni si wi pe tani joko lori ite bi o si olorun mi en ti o joko lori ite ni o ti wi pe kiyesi kiyesi mo so gbogbo di otun mo so gbogbo o ikan melo o gbogbo mo so gbogbo di otun yes o si wi fun mi pe kowere kowere sile ma to la ya prana kosha o ti mo so ni aso tele tinu aye loruko Jesu o ma wa ti mo se amen ah alabu ko fun en to gbo oro yo ma wa ti mo se ibo lo ti ba se Facebook lo ti wo YouTube lo ti wo abo wo lori TV o n gbo lori radio re ibi kibi to wu ko je atete n si e lowo mo so tele ni oruko Jesu aye re ma di otun amen aye ra di otun amen a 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 di otun amen oro re gbo amen wa de se bi oba amen Jesu oluwa wa amen engineer ba mi gbe eri kan wole e je ka gbo eri ko fun wa ni igboya ka wa wonu adua kilo jasi ewi ewi oruko yin ati bi te tin pe oruko mi ni bose lati Germany okay kini to luwa se fun yin mo dupe lowo olorun baba sebi oba lori itesiwaju adura ti won se fun everybody Olorun se mi lore lati bi odun mejo ti mo tin bi Olorun lori omo ti Olorun o de ti da mi lohun sugbon lasiko ti mo gbo won bi osu kewa oja osu kewa odun yi o ti fe pari mo ri pe mi o ri nkan osu mi mo mo ba ni ah mi ma ri nkan osu mi abere ni abawada ni mo duro fun osu kokonla pari mo wa lo si hospital ipe ki lo sayewo pe ki lo sele lo ba so pe oyun ni oni ah oyun ke emi o ni reti oyun de bi pe ma te so pe mo fe bi momo sugbon olorun baba se pe oba o ye da mi lenu de bi pe o so fun mi pe oyun leleyi o ko nse iju o de ki nse nkan mi lo wa nbe oyun ni mo ah olorun se o lori ore to se fun mi nitori pe mi o ni reti pe mo le bi momo omo mi ti dagba and then elekeji o se pe boya mo ni nkankan sugbon nigba ti mo bere si mu mi baba se bi oba ati ororo ti mo ma n gbe siwaju pe ah mo dupe o lori ore ti baba se
lori aye mi je ki mi na gift testimony ko lorun wa je ki ru oyun na laruyi owo ni mo se ni ki gift testimony sao to olorun to da aye ati orun eyin ni alpha ati omega ibere ati opin mo gbadura ni oruko jesu ti nasareti ore to se fun iwa anyanfe o ma permanent e loruko jesu o ti wure wa sori ojo okunle ojo ayo ni gbogbe ni ba ngboro eri se ba ti gba pe olorun lo se loruko jesu orun aya won lenu gbo adura jesu oluwa wa se ti ma se niyan olorun se bi oba o be ti ma se niyan olorun mustafa o be ti ma se niyan e ti se yi o yo a mo pe wa mo gbadura fun gbogbo eda to ngbo mi lowo lowo to de gbo mi ti o ba gbagbo pelu mi olorun to de ko lo si oni pada o ye ko de ko lo re pada amen ikolo re lati 2020 ti o te olowo loruko jesu 2021 o ye gba pada amen loruko jesu gba pada amen e gba pada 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 baba re to lo ni de lori oro re loruko jesu orun ba won wale amen o wa pariwo pelu mi oluwo de ikolo mi pada ikolo mi ti 2020 o ye de pada ni 2021 e so da do orugo jesu orugo jesu orugo jesu eh mi mi o lori se do ba o lo le ko da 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 ọ̀tá yọkẹ́lẹ́ ó dẹ̀ fún ẹ̀pọ̀ sínú àlìkámà gbogbo alágbára tó ní onírògolo lórúkọ jésù ọ̀run gbá wọn wọlẹ̀ ó wàá kọrin pé sòtòtò fún mi ládọ̀ yìí ò bàbá mi mọ́ sòtòtò fún mi ládọ̀ yìí ò alágbára kọ̀tá mi mímí kó lánàá hà kó má lè pàdé mọ́ kì í dáná ọpẹ kọta mi wá sábọjọ mo gbàdúrà lórúkọ jésù gbogbo ọtá rẹ wọn máa sábọjọ nígbà tí o bá dáná ọpẹ ọtá rẹ lórúkọ jésù lórúkọ yẹ yóò bọ sábọjọ ó wà pariwo olúwo jẹ kí gbogbo èèyàn ó parapọ̀ kán bá mi dúpẹ́ ẹ sọ́dọ̀ dùn ó olúwo jésù olúwo jésù olúwo jésù ẹ̀mí mọ́ abọ́dọ̀rọ̀ wọn. Lọ́wọ́ rẹ látọjú orun lórúkọ jésù ọ̀run dá padà lórúkọ jésù ọ̀run gbá padà lórúkọ jésù ọ̀run gbá padà tí o bá lè sàmì méje mo ní kọ́kọ́rọ́ ọlá kọ́kọ́rọ́ ayọ̀ kọ́kọ́rọ́ ìgbéga kọ́kọ́rọ́ owó kọ́kọ́rọ́ ọmọ lórúkọ jésù ọ̀run gbá padà fún ọ. àmì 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 lórúkọ jésù. Nípa àti agbára ẹyin ni kò sí ẹlòmíràn mo gbàdúrà fún gbogbo àwọn èèyàn tó ń gbọ́ mi yìí ọlọ́run mi fi àánú bẹ̀ wọ́n wò wọ́n ti ń gbọ́ àdúrà yìí ọjọ́ tipẹ́ olúwa bójú wọlé fi àánú bẹ̀ wọ́n wò ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wọ́n ti sọ sídìí wọ́n ti fúrúgbìn láti ọdún tó kọjá ọlọ́run mi mo gbé ojú sókè lórúkọ jésù bá mi sàánú wọn nítorí pé àwọn èèyàn wọ̀nyí wọ́n ń sàánú iṣẹ́ ìránṣẹ́ yìí wọ́n fẹ́ kí ìran yìí kó kú àwọn náà ní ìran ògbó fún 2021
Oluwa je ki ran ogo won ko wa si imuse. Amen. Mo n gbadura ni kokon mo n gba ni gbangba Oluwa da mi lohun. Amen. Iwo iran se Olorun ya o lenu. Amen. Wa ri ya nu. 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 Amen. Dara fun o. Amen. Yesu Oluwa wa. Amen. Loruko Jesu wa ri anu gba. Amen. Ah iwo to n gba mi lori ero radio re. Anfani wa lati wo iranse Olorun loju koju ona meta ni lori Facebook Baba Sebi Oba prayers link wari loju koju o le get here ni YouTube wa kan na Baba Sebi Oba TV number 3 o le ri wo ni Sebi Oba TV ni ori ero mo maworan ti Sebi Oba wari nbe o le lo Play Store ko lo download e sori phone e a wa nbe loruko Jesu ni mo gbadura owo Olorun ati agbara re o ma be owo. Amen. Iye te ba ni awon eyan ni idale nibi ti radio wa o ti de won le darapo mu wa ni Facebook won le download app wa ni ori Play Store won ki awon na ko le ma wo kan de ma gbo adura yi o se pataki. Ah opolopo eri la n gbo lojojumo ni ori radio ninu TV ati ninu church papa mo se so fun bayi iwo papa o sa ati ni eri o le ti gbo awon to ni eri lori program yi loruko Jesu mo gbadura eri re yo ma po si. Amen. Odun eri la wa yi Oluwa lo so fun mi o ni iranse mi o ni odun yi o odun ariya ni celebration year. Sori iwo to nwojo lo afun oko to fe se igbeyawo lo mojo mo ti kede e tele lo mojo igbeyawo ma so pe o fe koko ni oko ina ko to mojo ojo to lo so fun mi pe ojo igbeyawo mi ni o fun mi ni date be si ni in ti dayawo ti fe mo Olorun niyan fi igbagbo ko mojo iwo ti nwojo Oluwa fomo lo mojo to fe se so mo loruko Olorun ni loruko Jesu mo gbadura ileri ayo o ma se fun o. Amen. Ti wo ki ewu ko po to lodun yi ko ni kan o. Amen. Wa se bi oba. Amen. Fun ebe adura abi ibere ko number sile 0704178019 iyan nikan ko o le send message e sori eleyi 0808208888 loruko Jesu oro re adayo. Amen. T'Olorun ba fi si olokan lati se on ko fun ise ranse yi lati support ministry abofe fun woli ni ebun ko number sile 3032670285 bole kan si 3032670285 agbe Mustafa Solomon Moses jade ne First Bank loruko Jesu wara anugba. Amen. Eyin olojo bi oni ati etesi wedding anniversary mo ma kiyin pe eku ariya o eku odun mo gbadura loruko Jesu ti Nazareth gbogbo to so won ninu aye yin te n woju Oluwa fun loruko Jesu Olorun wa da Olorun. Amen. Olorun wa ya o lenu. Amen. Yo de wo lagbara. Amen. Wa de ri anugba. Amen. Ire ato leyin. Amen. Ni woye Amadu wa ti wa nu ola. Amen. Be ni yo ri. Amen. Abesi Olomi yere o mi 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 yere o m
adura gbogbo to ba lo bi apere igbagbo eje jesu eje jesu eje jesu ko ya si mimo amen gbo lo ko dara po mo amen ti agbara amen se tu sire amen se dande amen se wo so amen se mu lo da olu asoba amen gbogbo to ba gba lero lati lo apere igbagbo ye fun loruko jesu olorun ada olorun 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 olorun ada sebi olorun yo dara fun jesu oluwa wa amen e ma gbagbe pe adura ti an ba lo 1 2 3 on continue ni aro yi ola sunday lo ma pe meta e ti mo pe bu lo se palace niyan ma gbagbe gbo awon agbara ti mo ba yan rin ajo mo ti so fun otele pe won o le ba orin ajo odun yi lai lai eni to pe mi ni mo be lowe nitori ti e iru agbara be o ma bina loruko jesu amen wa ri owo olorun amen o be dara fun o amen o se wo mi abi to n gbo mi mo palase ire to ti jabo lowo e ni last year lodun yi ni ilopo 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 orun da pada fun o amen ah o se bi oba amen ni omo lewe te mura ati lo ri zoom bayi olorun a pa yin mo amen yo fo ni ogbon amen yo fo ni oye amen yo fo ni ma amen lo se be amen ran si olorun loruko oruko gbadura fun amen agbara ta bi se ni odun ita olaja olu ako so kale amen ire wa amen ire wa amen ni subu amen ni subu amen ni subu amen ni subu amen in ta da wole ta lu si orun olorun ma ja da wole amen tin ba se wa lai laye tin ba soro nu mo gbe oluwa o awon iko olu agba wa wa amen ko ni fori ko la re amen be yori amen jesu oluwa wa amen fe to wa legbe pe e mi dogo le ikon